erin tí máa dùn tiẹ̀ nínú gbò ẹ̀fọn máa dùn tiẹ̀ lọ́dọ̀ o aládùn ní mọ̀dún ẹ̀ lọ́dún ọdún onídé o kọ́lọ́dún mọ́mọ́dún rẹ̀ lọ́dún. Adéwùmí Olúwájú wọn lọ ní sọyọ́ mi lóyún o. Adéwùmí yàrá ni ọba wa mo fẹ́ ọwọ́ kankan lé ẹ̀kúlé lọ́ba wa mo fẹ́ ọbọ̀ sí gbàgede. Òní gangan lọ́jọ́ òbí rẹ̀ ọjọ́ tàbí ọ̀wáyé. Ọdọọdún ní ságbórú o ọdọọdún làárọ̀ mọ́bì lórí àtẹ Adéwùmí ọdọọdún làwọn mọ̀ rí ọmọ àríyọ̀ ò wá ní parẹ́ báyìí o mo pé ò ní parẹ́ báyìí o láṣọ Olódùmarè tó dá gbogbo wa. Every December 16 l'Adéwùmí sọjọ́ bí o Adéwùmí náà rere kan òkì tójú rere kú inú ewìrì òkì tójú ewìrì wálé ọ̀sà o mo pé kú kankan òkì pẹ́ta lójú oorun ikú onípa àrùn onígbé ọdẹ ó wá ní tẹ́ni ilé ayé o ní tẹ́ni tí ká ẹni ẹlẹ́ni ò ní gbàṣẹ ìrẹsì ọmọ aráyé kan wá nífẹ̀ẹ́ gbà fún ọ lóúnjẹ mo pé porogodo ayé kan wá nílùú fún ọjọ́ ó ti sọdún èyí ọ wá ṣe tẹ̀mí sí nínú owó nínú àìkú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ gangan ni. Adéwùmí ọjọ́ ìsìn ọdẹ ilé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan Oǹdó sani ilé o gbogbo ọmọ Oǹdó bí bá bẹ̀ nílẹ̀ wá gbókè àwọn bàbá tó bí yín lọ́mọ mèmí jájá nìyí ilé àwọn bàbá tó bí yín lọ́mọ Oǹdó Èjìmògún ọmọ amúlà méjì ìsojúṣe ẹ̀yẹ Oǹdó bẹ́ẹ̀ pẹ̀yàn ìjàjà mọ́ Oǹdó bẹ́ẹ̀ pẹ̀yàn ìjàjà mọ́ ọ̀jájá sálẹ̀mí ó mọ̀ pé yìnbó dọ̀la ọmọ Àwórìn ìtúrin rọ̀ nìyí nílé àwọn bàbá tó bí yín lọ́mọ Èjìgbé nìyí ará Ìlàgbẹ̀dẹ ni Oǹdó kan ò gbọ́dọ̀ jẹ́wé ran wọn sì gbọ́dọ̀ wá gbòǹgbò díẹ̀ o alágbẹ̀dẹ kan ò gbọ́dọ̀ tẹ́wọ́ gbowó wọ́n pè dálẹ̀ kí mọ́ lọ ní Ìrèmọ̀gún ló ti ń bọ̀ bá mùsù wá èmi náà wá ní bá ọmọ kan wá lágbẹ̀dẹ nílé àwọn bàbá tó bí yín lọ́mọ gangan ọmọ ẹlẹ́wù ìwọ̀ yìí nìyí ọmọ ajífagogo dẹ́mu mi ọ̀rí èyí tó o ṣe lónìí ò ní jáse mọ́ fún ọ láti ọba mi aláwùrà ọ̀rẹ́ ẹ̀ lọ pé kí n kí ọtí wá Tọ́pẹ́ Adérónkẹ́ ó ní kí n bá òun kọ́rẹ́ òun dáadáa yìí òun ni ó ní kọ́ ọjọ́ lọ́lọ́dún kan sí lónìí ó ní kò mọ̀ lékun sínú owó nínú ọ̀la o nínú àìkú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ gangan ni ó ní kò sí bó ṣe lè nǹkan wá pẹ́ láyé tó ọ̀ní fọwọ́ rẹ méjèèjì kan ò fi gbọ́mọ sí sàmì àdúrà ò ní kánjú kú ó ní kí n wí fún ọ pé kórìjà òun gbò kórìjà òun tán o kórìjà òun pẹ́ láyé ó ní kọ́ ọpẹ́ bí ewé ọpẹ́ o kọ́ dára lẹ́wọ̀ àbí ọ̀sùn gbẹ̀dẹ̀ etídò àjímọ́pọ̀ ń gbọ́ mi ti ṣèwé òní ni ó ní kí gbogbo wọn parapọ̀ ọkọ̀ bọ́ ọgbẹ́rú àgbàdókè ó ní kí n wí fún ẹ pé ìgbà ọdún kan ni ó ní long life and prosperity ni kó mọ jẹ́ tiẹ̀ lọ́jọ́ kọjọ́ ó ní kí n wí fún ẹ pé o happy birthday to you Adéwùmí mi ó ní kí n wí fún ọ pé o ìgbà ọdún kan ni bí wọ́n bá wá bí ọ lè wí pé ta ló ń kọrin ewì sí ọ létí jákòmọ́ yóò wí pé ọ̀pẹ́lọ́gẹ́ akéwì ìdòwò òye ni akéwì ọ̀là ló ń kí ọ ọmọ òṣèpàrọ̀.